sita, dia ti fuli. Wele won won kale ko bayo. Da de ko gon. Era kun wele won kale kun gara. Ko ko ni ka mo lo nsoro. A lo do yin le nwa bi wa wele se wa n ba le kun bayo. Baba ka mo. Be ba ko le ko ni ke yan mo ni la ka yi. Eyin bo ni wo wa lati jo yi o. E mo gboro mo fe wa jule lo se yan mo pe lockdown wa ni. O fe lo gboro to sele si mi. Ewo ninu eyi to sele si. Ewo ni o toro ninu gbogbo to sele. Se da to lo se ti yawo yawo te lo le ba le keji te lu mogun ni. Abi ti go te fa to pa yin leri to di pe e fe yawo tan gbe lo so si te wo le nso nu e. You expect ko ma soro bo ti o wa dun mi pupo fun e. E mi lo n soro si bayi. Ete sale bi si bi orun la. Do na se won fi e pe se yin wa la torun. No problem. Je kin so kini ko fun e. Baba ka mo. Eyin igba ti mi wa lo hospital. Kilode to wa kimi ile se tin nu mo yin mo si wa ri wu lewu ti wa mo ki gbogbo awon tenant wa kimi ibo ti o ngbe flat bi lo hun yen obirin meta ti reveri obirin meta ototo lo ba mi ko wa ti mu na ki won ti mu na ki olosi kan na dole mi jeji papo kini ka ti wa gbo pe ire baba ka mo o le wa kimi kini kin wa kiyin fun se ti aida meji to sele si yin ni ka mo ki gbo to e ku ire gbo te fa to yin le ri o abi ti mo gbo te lo le lu e mo le fe ki mo kiyin baba ka mo wa ko kuro ninu ile ko jade ko nu ile se owo ile ni san ni bi ko jade ko nu ile ni abi ti le se mi ko to ri de mo ra won yi oda a ko ju e to fe ja street fight ni o ma to te ko si wala mo ti so fun e mo fun e ni ti ri a wa to ba bi furo yala ya di yala ya eda akeru eku na ba wa bi furo yala ya la ya ti yin na da keke wa le mi ko nu le ba ba so pe mo ba de owo le bo se wa yi mo pe wa ninu le onu meje mi ba ri le ti pe nu le lo mo ja we re lo bere mi lo ile ko landlord nu le mo ti ko le ko mo lu alu fo loju ni Changa begun jalaya. Aku fogo ti duro ti kara ti kara. Oli lagbaga. O fe mu so senu bi tom tom. E ko la ndanu. E ga tin so fun yin. Aje ngbo te ba ye pe be tin ba igbo mi gbona kanu nule tin ba da mi gbona le yin lori kekun lo ma. Dara do. E ko si wala. Aba ka mo. Da ko mo lo go ba o ke bi ka. Koroja. Lekun bo lekun ni na ni da mo lo ori e daru ni eh landlord se bo lo ya were in ya wo to ni landlord ah mo ro po ni were were e gbona were gbo mo so ara ara were mi o ya wo to ba ni da mo lo lo e la si lekun eyin jori bo se wa yen o ti wa la sare to gbo ru e o la se mandela e da mo lo lo e sanu bo se se ki wo do we jade ko ni president abi ko do ba